temani yomu din ojo esan ni dinu be ke se esin esan ay yomu lijaza Allahu fina alhamdulillahi rabbil alamin arrahman arrahim maliki yawmiddin Allah o ina o ko tolorun fi royan re ni ipe oba to ni kapa ojo esan to ba wo rara re pe bo loro re ori lorun bayi inu ko to mo fi be olorun loru pe ya malika yawmiddin mo sai sanu mi ya malika yawmiddin oba to ni kapa njo le kiyama mo sai sanu mi njo na tori olorun ba ni ase wa ase ma wa janna olorun kan ni opa ase ma wo na olorun nikan ni opa ko se nikan to lase lowo njo na kode ni ti o si pere yo ko gbase lodo olorun man dhal ladhi yashfa'u indahu illa bi idhnihi olorun ba ni gbogbo en ti o ba si pe ti o be mi pe o si yonda ile anabi o si pe awon malaika o si pe awon wole olorun o si pe awon afa o si pe olugbagbodo lobirin lokunrin won o si pe e si pe awon to ba wu yin eni o ba ba imani dorun ni o ke se en to sogun o sogun titi ti ku fi de a ko se ti o le si pe yawon ni si pe wona ti gbogbo ba si pe tan Allah yo wa ni kaluku ti si pe emi olorun na emi na fe si pe olorun wa fa ni to ba wu yo fa yo yo fi sunu aljanna seri ijo ta wi eyan ma ya mi ona pe ni yawmuddin ojo esan seri esan eyan ma ya mi gbogbo eni ti o ba si pe patapata ni jona yo lo le gbase lowo olorun pe olorun se kin si pe illa bi idhni olorun wa no ya le si pe yo se wa so fọlọrun ba pe dakun mo sa igba pe mi fun olorun se wa gba pe re to ba lo le gba yonda tolorun ba grant yen go odo ta lo tun pada si yen jama odo allah na lo tun pada si yen ojo na yo mo le buka ojo ekun fun awon owo jama fun awon alkufaru wal usat awon ti won ku ni ku keferi ati gbogbo awon mu'mini ti won otu ba nu awon ise nla awon no sunkun ama won ti o sunkun du la awon keferi ta won se islam Olorun ba Allah fi so fun nabi pe ka nabi so fun won yi pe falyadhaku qalila ida nabi so fun won yi pe kan rara rerin o waliyabku kathira ko sunkun pupo gan ni o jazaa'an bima kanu yaksibun esambo ona ni esan yin ti won fo wa ara won se laye Olorun ba ni kan rara rerin ah o se islam won rerin kini po lerin to ba ti ku laye Olorun le so fun ni o le damu ni eyin o se islam o wa ni inu won dun kini dun onu omo re o se islam oninu re ndun awon family re o se islam oninu re ndun Olorun o dun onu eni o ba ti se islam Olorun ba ni ko ma sunkun kale ni tori ekun bo to ni re ni re lekun ko Olorun mo ja sunkun jona ko Olorun mo se isanu wa Olorun ba ni wattaku yawman turja'una fihi ila Allah Olorun ni e beru jo te le pade Olorun thumma tuwaffa kullu nafsin ma kasabat gbogbo tẹni kọkan bá ṣe ọlọrun bá ní àfun lẹsan rẹ wàhùn la yuzlamun a ní sàbòsí o kò sàbòsí njọ alkiyama faman ya amali mithqala dharratin khayra yara waman ya amali mithqala dharratin sharra yara iṣẹ kínkínní báyìí tí wò fèsì ní dáadáa ọba nínú fáìlì ẹ ipe mọkàn gbèrú yàn lásán wọn ti kọ síbẹ pé o gbèrú lágbájá njọ báyìí lágbájá ọkàn bèrè ọ̀nà mọkàn ní a ona ikoni ona badani won ko sibe fun to ba nbe pe nijo baye ojuwe ona fawe okan rerin lasan orerin siwa omo ya re nbo wa tuduka won ko kale to ba si jese buna jama bo se ko kere to okan yin mu okan fara soro awon yen se mo pe won fi se yeye ni won ko le nkan kan oni bo to ra won kela man ka ti buna wa legbe wa ya'lamuna ma tafalu olorun lawon malaika nbele gbeyin ti won ko gugu ele bi malaika o ko tele gan olorun ni gbagbe o kan ni kon ko ko fi dara leyin na kalimo pa won malaika meji nbele lotun losi ti won se kini ti won ko se wale ko lo mo sa jari dada se suratul baqara ayat 281 lowa ojo esan alifa yuzuna yawmal qiyama awon ti o wa jere njona olorun mo sa fe mi ati esarin won o alifa yuzuna yawmal fil yawmil akhir àwọn tó jẹ́ pé tó bá di jọ́ alkiyama ọlọ́run ọba allah yóò fi wọ́n sínú àwọn tí wọ́n jèrè àwọn tí wọ́n rà báyọ̀ àwọn tí wọ́n jèrè àwọn tí wọ́n láṣẹ yọrí nìyẹn wọ́n ní humna alladhina dakhalu aljanna bi rahmatillah òun náà làwọn tó wà aljanna pẹ̀lú àánú ọlọ́run
o si sa aljanna o olodun wa huru in oni ka amthal lil maknun o wa ni jazaa'an bima kanu ya'malun olodun ba ni awon yo gbadun ninu aljanna yo ma je ere ise ti won se kini ti won se omo ya mi to ba sise o ni wa aljanna ama se re nikan o gbe wa aljanna o sise o wa ma bere anu olodun leri e olodun wa innama tuwaffawna ujurakum yawmal qiyama olodun ba ni gbogbo lada ise yin gbogbo e patala fun yin ti o pe pere pere ninu alqiyama asa yin lesan se yin kaloko gbe sanse faman zuhzi anin nar eri olodun faman zuhzi anin nar olodun ba ni eni ti won abayo kuna ku olorun e iwo ko yo fun ra re won bo yo ni o ipe tawon yen ba wona awoye so ma na tan so be fun zuhzi anin nar olodun eni ti won ba yo kuna ku olorun e wa udkhila aljanna ti won wa fi sinu aljanna olodun ni wa dakhala aljanna wa udkhila aljanna ti won wa fi sinu aljanna ala ni o yo kuna ku olorun e ala ni o ti o sinu aljanna yo da kaarin wa taala na ko mo baje ko to se kini ko to ko laye olodun ni fa ko di vas awon leyi ni won jere awon ni won lase yori awon bo ko lo mo sa fi asuna awon ti o bo wa mali hayatu dunya olodun ni yori le aye te wa yi e gugu awon igbadun te ngba yen illa mata'ul ghurur e talasa ni o ayo mayami leni ba se jade yi awon kan jade won ni wole ko lo mo ka wa mo won awon mi o ku leni jaba leni na won ku o si in plan in 20 years 30 years 100 years to ba se bayi won se bayi to ba se bayi won se bayi olorun ba ni etan lasan ni olorun ba la ko sa nu wa surah al-imran aya 185 lower